الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه وبعد لينتي أدوقف الله أشي الصلاة فر النبي محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين النبي تي ibedi dere oje ike oje anu fugugbu agbalaye awon eyan tin benu aye ike la nabi je fun won awon eranko tin benu aye anu inna nabu muhammad je fun won bara yi o ba se so eranko di nkan buku annabi muhammad sallallahu alaihi wasallam o da wa leko nipa nta n pada npe ni arifqu bil hayawan arifqu bil hayawan yen ni ka se pele pele pelu awon eranko ki a salatu na ma wa ba won ara ile annabi ati awon sahaba ati gbogbo awon ti won ba tele ilana ojise nla muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo ibende alqiyama laina ama taswadun no tafsirul qur'an ayati atimba layibo lori e lati bi ojo meta ori aya kan na la siwa itori pe aya yen اشتملت على مجموعة من الفوائد والفرائد awon alu lu oro awon oro olowo yebiye awon oro to kun keke opono aya na la fi bukata si ka keko npa re ni keko ti o jido ti o wonu dada adituaya na fun wa lerefe o wa ku ka ma mu awon anfani wo gan la le benefit nbi aya na iyo na ni aya ti nbe no suratul baqara quran chapter 2 aya 143 awan bi olorun ba wa mi luwa wa bi manihi wa karamihi wa izzihi wa fadli atuma salayi lo le ni bagbara wa ti mari ọ̀rọ̀ tí kìí ṣe lọ́tọ́lọ́hun tí kìí ṣe tànàbí ọlọ́ndàkùn wájú tẹnu wá jáde ọ̀rọ̀ ìfẹ́nu ọlọ́ndàkùn máṣe àṣọ wa kó ń bẹ́ẹ̀ arísìkí ká sọ̀rọ̀ kó yé ọlọ́máṣe àjogún arísìkí náà fún wa arísìkí ká gbọ́rọ̀ kó yé ọlọ́máṣe àjẹ́ fún gbogbo àwa náà tá a máa gbọ́ wa ọlá alukur'an kẹrìm sam وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطرا
الحرام وحيثما كنتم فولوا وجوهكم شطرة وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون ولئن أتيت الذين أوتوا الكتاب بكل آية ما تبعوا قبلتك وما أنت بتابع قبلتهم وما بعضهم بتابع قبلة بعد ولئن اتبعت أهواءهم بعد ما جاءك من العلم إنك إذا لمن الظالمين آيه أتاوا يا تيوتلي ari pe gbogbo en ju ifun wa nipa bi olorun oba wa subhanahu wa ta'ala bo se yi qibla wa muslimi pada aya into wa address nu o si wa fa won kefiri lesi pe yiyi ta yi pada e a fe fi mo ta lugbagbo annabi talala igbagbo na ni ka le sun ponya ka le fi se tamyiz la ni awon mejeji na àwọn tó ti wá kírun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tán kọjú sí alkaabatul musharrafa bó wá nínú tí wọ́n ọ̀nà tó dáwọn lóhun wà máa ká nà lọ́gùn lè yóò dé á ìmọ̀ràn ọlọ́run wá tún wá ké parí fún wọn pé àwọn ọlọ́run ọba láàánú kọjá kó wá jẹrú òun gbé àánú òun gbáyé àánú òun fẹ́ àti ṣàlàyé gbogbo àwọn ilé ìfọ̀ra wa láwọn tó kó tó lọ sẹ́yìn nígbà wọn fẹ́ máa gbé yẹ̀wò ni pé àyà yìí ó mọ̀ kó àwọn àǹfààní tó pọ̀ sínú yàtọ̀ sọ́rọ̀ tá à ń díṣkọ́sì yìí gan-an a rí pé àyà yìí ọlọ́run ọba fi rinlẹ̀ fún wa bẹ́ẹ̀ wípé àwàlá mọ̀ọ́mọ̀ yìí kíbúlà tí rẹ̀ muhammad dájú kọ àwàlá ṣe kínú àwàlá láyé padà ọlọ́run wà máa jẹ́ alinal kíbúlà tẹ́lẹ̀ tí kò ń ta àlẹ́ yìí ha وَمَا جَعَلْنَا الْقِبْلَةَ الَّتِي كُنْتَ عَلَيْهَا إِلَّا لِنَعْلَمَ ọlọ́run fi rin lẹ̀ nísì pé òun lòun ṣe qibla ta ń lo ìmọ̀ dájú kọ kaaba òfin látòdò wọn lọ́wọ́ bá subhanahu wa ta'ala àwọn àfọ̀nì tafsir wa ni yìí ń tọ́ka sí fadilatu hadhihi al-umma fadilatu hadhihi al-umma هذا يدل على ان هذه الامه امه فاضله بي جامع بي علي امه وا يما توبي لودو الله اي سي تو في ريبه واني توري بي ايه بي تو لون پادا ني كا ما داجو كون نينو غوغو ري لنو ايه پاتا كو سو اني تايه ني او سبيشال لودو ري توري ايا القران كان جامع پا ايه سبيشال ẹgẹ́ bí ṣe ń bẹ nu sóratu ali imran aya 96 ma'adara aya 96 Quran chapter 3 aya 96 olùwárí iná awwala bayti wudi alinasi lalladhi bi bakkata mubaraka iná awwala bayti wudi alinasi lalladhi inna awwala baytin wudi'a lin-nas inna awwala baytin wudi'a lin-nas lalladhi bi bakkata mubarakan wa hudan lil-alamin fihi ayatun bayyinatun maqamu ibrahim wa man dakhalahu kana amina Allahu akbar wa lillahi 'ala sihijjul bayti manin walillahi 'ala sihijjul bayti man istata'a ilayhi sabila Allahu bi Allah subhanahu wa ta'ala wa man kafara fa inna Allaha ghaniyyun 'anil 'alamin fa inna Allaha ghaniyyun 'anil 'alamin Kaaba ayin lani o si tobi gbogbo ìran musulumi náà ló sí gbogbo ìran ọmọ nìyàn òun náà ló wù pé káwọn ó lè kílèmù ẹ
kaluku lo wu pe ko se pa wala ni kaaba ko se pa wala ni kaaba tori ko ti kaaba wa ni pe inna awwala baiti wud'a lin nas lladhi bi bakkata mubarakah inna awwala baitin wud'a lin baitin wud'a inna awwala baitin wud'a lin nas lladhi bi bakkata mubarakah wa hudan lil alamin ala ni akoko pe ile kan o ma be ta mo ti o wa je pa wa gbe le pe to aye yi aye t'olon ni olon ni le ti o koko ri be ta gbe le fa awon eyan lalevi bi baka oni ti gbe ni baka en tan pe ni baka njo na o na la pada pe ni maka awon ni lo ga koju ba rin o be e se ti baka ti nje baka ko to pada won wa di maka orisirisi oro lawon eyan so labe be won ara won ta ti ta wo baka wo titi wo titi won ni ran kan nu ran laruba wa ni awon wa ma nsaba sunkun laaye be ni na se nso di baka orisirisi oro lawon ni tan so npa be won amoyin ko lo kan wa almuhim idasa mu ni pe ilu maka ti koko fi gba kan ti nje baka so olorun wa reverse la ni pe akoko ile ta gbe le fa awon eyan lalavi bi baka oni lo tin be ni maka awon ni ta tun wa so titi pe alkaabatul musharrafa se pa n ta wa mo ko bere ni nabi ibrahim igba olorun ba so fun anu suratul baqara nan igbegba nabi wa idhiyar fa ibrahim igbegba ti ibrahim ati mo ile na ati omo re isma'il igba ton jo mo ile awon mi nu awon ni tan ni pe ibrahim ati isma'il ko ni o koko mo pe tajididu lawon mejeji se pe mi ma kaaba ijo olohun ti koko gbele aye kale bayi pe won koko mo nkan kan lori ile aye kaaba ni ba malaika si ni won mo o wa da wo ni oju be se nbe nbe lolohun si wa ni ka nabi wa ibrahim alayhi salatu wassalam ko lo re tu mo o wa to mo re isma'il nabi wa tu mo ami si ni rara anabi wa ibrahim alayhi salatu wassalam o na lo pile re o na lo mo amanta sa mo ni pe ayeun aye sani tori bi dede bi ti ka ba wa un dede aye yen na ni sama keje lohun aye kan be na be tan pe ni albaytul ma'mur albaytu ogoga bi ti ka ba wa lori ile o na ni albaytul ma'mur wa ni oke loke sama albaytul ma'mur yi ba wa ti man ta wa fu ka ba lori ile ta ma lo re ta wa fu re ta ma lo re se jo se olohun oba nbe be na lawon malaika wonu albaytu almaamur malaika 70,000 yo wa wo be lojumo eyi to ba wo be to se jo se olohun to to wa fu to se gbogbo jo se bo ba ile ti jade nbe ko tun le lanfani ati pada wo be ma de jo ngbe ni alqiyama ko le wo be ma iyo lawon afa se mo njo pe asawon malaika yi po lo nka ni wa lo pe lojojumo ka ni 70,000 malaika to ba wo be leni ko tun ri be won matalika amede won wa wo be be lojojumo meanwhile o ma nabi adam sire ba ti la lo ka baba ti la po nka baba to aimoye wa ni wo be la imoye ba koda lawon tin keko nbe lojojumo nu ka ninu haram makki awon tulabul haram won be bí káwọn èèyàn ṣe ń kéwò ní yunifásitì àwọn sì ń kéwò nínú haram táwọn náà ń ṣe ẹ̀gzáàmù tó ń gba sàtífíkẹ́ẹ̀tì tó ń parí jamia mbẹ inú haram náà sì ti ń kéwò irú àwọn yunifásitì ojoojúmọ́ ni wọ́n mọ̀ sí kínú wọ́n mọ̀ bẹ́ẹ̀ àwọn tó ń ṣiṣẹ́ mbẹ́ẹ̀ mọ̀ sí wọ́n bẹ́ẹ̀ nù then àwọn àtàlà máa ń lọ náà ẹlòmíì lọ lóṣù yóò lọ lóṣù tó ń bọ̀ a máa wọ́n ẹlòmíì bí ọlọ́run ṣàánú wọn dé gbogbo jimọ̀ tí wọ́n bá kí láyé haram ni ibi èèyàn fẹ́ kí jimọ̀ gbogbo jimọ̀ táwọn ó kí láyé inú haram ni wọ́n ti kí kódà gbọ́ páwọn olówó míì náà síbẹ̀ nàìjíríà amábòlá ńlọ́bọ̀ là ń bọ̀ ni pé albaytul ma'mur àwọn màláíkà náà ń lù ú bẹ́ẹ̀ ó wá jẹ́ déédéé ọ̀gángan bíi tí kàábà wà
do gbogbo awon nabi olohun ton ti wa lo na wa mo yi kaaba anabi ibrahim to ko omare ishaqo atara re lawon banu israila ti yo awon yahudi awon nasoro awon nabi olohun wa nwa leyin won nwa leyin won nwa leyin won won je kan ma mo pataki e to ibi awon wa ri juwe fun won oni baitul maqdis baitul maqdis yi wa re ogun ni gbogbo gba ogun awon ni o ton bere ni o dari almasjidul aqsa eri pa na fa wahala lori je loni aye oninu tan wahala tori awon nabi olohun to ti lo na ogun ton ma nja nbe nu ayimaye igba na ti dawo ti won ti tun ko meanwhile awon to si le claim aye oni lawon to ba du otito olohun tori pe ta nabi kan ba lo ti mi ba de aye oni won lo si so aye awon nabi olohun ni lo ya skeda ni ka ko ba claim almasjidul aqsa le ni awa muslimin la claim be asi bọ́lọ́wọ́ allah subhanahu wa ta'ala ọlọ́mọ́sá dá padà fún wa gbogbo àwọn mùsùlùmí sì gbọdọ̀ mọ tírẹ́ẹ̀nì àwọn ọmọ wa pé alimọ́sílù lọ́kùsọ́ property wa ni ogun wa ni ayé ẹ̀sìn ọlọ́run ni àwa náà láti ní gbágbára wo bá tí ìwà ká gbákò lọ́wọ́ àwọn tí wọ́n tán ṣe jàǹbá fún wa mẹ́ ká mọ mọ̀ pé àwọn ọmọ wa gbọdọ̀ mọ mọ̀ a sì gbọdọ̀ mọ pàtàn ní láwọn ọmọ wa lọ́wọ́ àbọ̀njọ ọlọ́run ó wà fi kàábà pọ́n èèyàn lé la fi ní ọlá ńbẹ fún àlìhùmọ̀ bẹ́nu àyà yìí bí gbogbo àwọn àlìhùmọ̀ yòókù ti wá lọ tó gbogbo àwọn ànábì ọlọ́run táwọn ọmọ wa lẹ́yìn wọn tó gbogbo wọn mọ yí kàábà ni kódà èyí tí ò tí ì ṣe hajj inú àwọn ànábì ọlọ́run ń bọ̀ wá ṣe hajj lára ń tẹ́gbà wá kan gbọ́ àánú pé ànábì wa isa alayhi salatu wasalam nínú iṣẹ́ tí ó padà wá ṣe tó bá padà wá ní ayé ni pé ń padà bọ̀ wá ṣe hajj yóò ṣe hajj kódà aṣọ owó ni ó wọ̀ lásìkò hajj tí ó wọ̀ wá ànábì wa muhammad sallallahu alayhi wa sallam ó júwe bí kọ́lọ́ aṣọ náà ó ti mọ dàbí yẹ́lò mọ́ kọ́lọ́kọ́lọ́ báyìí ànábì júwe rẹ̀ fún wa jesus pé àyè ní tóbi àmọ́ báyè ní ti tóbi tó àwa tó lọ ń fi àyè yẹn pọ́nlé ńlá wa ta ni àwa mùsùlùmí ni kàábà ṣe gbọdọ̀ mọ tóbi lẹ́mìí gbogbo mùsùlùmí òdodo ni kàábà ṣe gbọdọ̀ mọ jẹ́ àyè ńlá lẹ́yìn ẹ̀mí gbogbo mùsùlùmí lọ́dọ̀ náà yìí sọ pé iná awọ́lá bẹ́yìn ti wọ́dẹ̀ àlìyàn sí lẹ́lẹ́rìí bí bákàtà mubaraka iná awọ́lá bẹ́yìn ti wọ́dẹ̀ àlìyàn sí lẹ́lẹ́rìí bí bákàtà mubaraka wà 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 wọ́dẹ̀ àlìyàn sí lẹ́lẹ́rìí bí bákàtà wàhúdà ní ìmọ̀nà láti ṣe é fún gbogbo àgbáńláyé ọlọ́run ní ilé òun fi hi àyà tó ń bàyè náà tó ń màkàmù ibrahim. fíhì ọlọ́run ní bẹ́ẹ̀bi ilé náà àyà tó ń àwọn àpẹẹrẹ tẹ́ fi dé mi ọlọ́run ọba mọ̀ àwọn àmì tó ṣe pé bẹ́ẹ̀ bá débẹ̀ báyìí ẹ̀ mọ̀ pé àpẹẹrẹ tó ọlọ́run ni ọlọ́run nínú àwọn àmì ó ní màkọ́mù ibrahim ìtànpẹ̀ ní màkọ́mù ibrahim ó nígbà tá nábì ibrahim aleyhisalatu wasalam nígbà tí mọ kaaba lọ́wọ́ ibi ó gbẹ́sẹ̀ rẹ̀ lé báyìí tí ń fi ń to búlọ́ọ̀kù déédéé ojú ẹsẹ̀ rẹ̀ yẹn ó wá hàn ọlọ́run wá ní kó mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó sì mọ jẹ́ àpẹẹrẹ nípìlẹ̀ mọ̀kọ́mù ibrahim ẹgbẹ́ kaaba báyìí ló wà torí bẹ́ẹ̀ lànà bí ibrahim dúró sí àmọ́ nísìn wọ́n ti wá ṣètò wọ́n ti wá gbé nǹkan lórí mọ̀kọ́mù ibrahim ó ní wọ́n tó bá ń wá àwòrán kaaba ó mọ̀ rí kíní kan tí wọ́n gbé kalẹ̀ torí dooro báyìí tó fẹ́ dàbí gold color báyìí ìtàn mọ̀ pé wọ́n mọ̀ ní mọ̀kọ́mù inú kíní o ibẹ̀ náà ọ̀rá gbé sí tọ́ba yọjú tọ́ba wò ó ẹ bá láǹfààní àti lọ ni ó sì ṣòro owó torí àádọ́wà tiẹ̀ lọ lásìkò covid 19 ti gbogbo ẹ̀ free dáadáa lánàá ń gbà wọ́n gbé àwòrán bí inú haramu ti rí lánàá láà ilaha illallah gbogbo ẹ̀ kú fọ́fọ́ gbígbà kan bá lọ́wọ́ máa yọjú wo màkàmú ibrahim kan ọlọ́mọdé wọn ti ọ̀pá ni o àmọ́ bẹ́ẹ̀ ojú ẹsẹ̀ rẹ̀ ẹ̀rìgbó èyàn ò fi mọ̀ pé anabi ibrahim alayhi salatu wasalam èyàn tó ṣe gbẹ̀gbẹ̀rẹ̀ tó ga tó rójú ẹsẹ̀ ní tóbi kọjá kọ́ wá rò pé irú ẹsẹ̀ wà yìí èyí náà ó já mọ̀ pé
hadithu ta ba to lawuran nabiwa ibrahim ali alabiwa adam ali salatu salam to so bo ti gani si tuna dhira'an ipo gani ogota kon lowo iun ja ma ba de so ni lalafia ta nabiwa ali lati jo na lati ndiku si dale umo idiku yi dai mo ge en to ba ma nabi ibrahim mori bayi to jina sa nabiwa adam ta wa ri bayi a je pa diku si ba ti wa yi ni tawon asayiro kan tawon na wan wi nkan mi ama iye ohun ibe nko la lo le ni imo la wan lo ni pe olohun wa ninu awon ami tin be laye ohun ni maqamu ibrahim ala leyin maqamu ibrahim lara awon agbara mi emi olohun ti won be lara kaaba ni pe wa man dakhalahu kana amina ọlọ́run ni kò sírú bẹ̀rù tó lè máa léyàn bọ̀ kò sírú ìjayà tó lè máa báyàn bẹ́ kò sírú yé wọ́n lé mi wọ́n pa mi wọ́n bẹ́ náà mi wọ́n bẹ́ tì mí máa lé wọ́n bẹ́ tì mẹ́wọ́n ìjọ bẹ́ẹ̀ lè wọnú alharam tó wọnú kaaba báyìí ọkàn rẹ̀ ó sì balẹ̀ sí i àtótó rẹ̀ ọlọ́run ọba wọ̀ ìfọkànbalẹ̀ ń bò lọ́ ti rí wọnú onímọ̀ níbi ọkàn rẹ̀ ó balẹ̀ dé ọkàn rẹ̀ ó sì tún bẹ́ẹ̀ lè máa balẹ̀ lórí àlìkíámà ara rẹ̀ tọ́mọ̀ wo ra rẹ pé a bí n ba ilé kú bí o ṣòṣe ódìbò òdìbò àlìjẹ́nà irú fílìn tọ́mọ̀ nínú láti ẹ̀yẹ ǹkọ́rẹ́jì gbogbo àwọn tọ́lọ̀ bá ń bò láti nínú wa irú ààyè wọn ìṣe ibi téèyàn máa ń sá fún yẹni ẹyọ kan tí mo rà lọ́hùn náà ó jẹ́ mọ̀ pé èyàn ò gbọ́dọ̀ lówó lọ́wọ́ kó mọ̀ wárú bí mi yóò bá máa dájọ rẹ̀ wọ́n bá ní àjọ ẹ̀mẹjì lọ́dún ọlọ́run ọba fún ẹ̀mẹta lọ́dún ọlọ́run ọba fún ó wá kéré jù ti ẹlẹ́mẹrin ẹ ọmọ lọ́kọ́tálì bí ó wo ti ẹbí wọn ti ń pawó táwọn yẹn bá ń pawó páwọn ń kọ́lé ìwọ máa ń pawó kí ìbẹ́ jìnà sílẹ̀ ọlọ́run inú agbára ọlọ́run wa ni pé èyí ń lọ́bẹ̀ kó bẹ lọ́run ní tọ́ bá sì bẹ lọ́run ọlọ́run sì máa gbàdúrà rẹ̀ ọlọ́run ẹnu ọyọ kan bẹyìn náà lọ mú mọ tá a dájú àdúrà kọ wa mọbi tí gbàdúrà ti dé lórí ẹlẹni àṣọrùsù náà tó débi tó dé òun ọmọ pé gbàdúrà ni lára àwọn focus point àdúrà ni ọláyà ọlọrun bá sì gbàyẹ adúpẹ lọdọ ọlọrun ló fi jásùpé ìwọ mùsùlùmí òdodo àwọn ayẹyẹ kò ṣe bí téèyàn mọ ń jìnà sí ọlọrun ni wọn mọ ń dẹkọ lọwọ kàdà àmìnà má wọbẹ tọba ilé ti wọbẹ kò sínú tó lè máa dẹrù bàbá kà á balẹ̀ nínú tọ́lé ayé ọ̀kàrẹ́ a ní ọmọ fíìlì bíi pé a ní kì í ṣe ọkọ̀ ń bá ilé kú báyìí o kò sí ẹni tó lè bá ń sọ ńbó ló dá ọdá àlìjẹ́nà ni bó ti máa fi níwọ̀n tó bá kú bẹ̀ tó máa àlìjẹ́nà o máa sì gbọ́ o kó máa ní kótó bí tilẹ̀ ní bá kú sínú kà á bàbá ilé ṣe owó àlìjẹ́nà ọjẹ́ bó lajẹ́ olórí àmọ́ fíìlì tó ọmọ fíìlì là ń sọ níbi ọlọ́run ọba ṣe ààyè yẹn ní ààyè ìfọkànbalẹ̀ dé kó wá ń ṣe bẹ́ẹ̀ nìkan téèyàn bá wọ àlìmọ́sídù nàbáwí tó rí bí wọnú rọ́ọ̀tọ̀ ààyè bíi tánẹ́wà muhammad sọ̀lá àṣà sọ pé láàrin ilé òun àti mímbà rí òun rọ́ọ̀dọ̀ kan bẹ́ẹ̀ mìíràn yá ọ̀gọ́ lè jàǹdà tó bá rí bí débẹ̀ òun náà ọkàn rí ó balẹ̀ àwọn fílẹ̀ ìtọ́lọ ní kémi òun nínú ìṣọ́ yóò àmọ́ ìtayà yìí làmọ́lẹ̀ gbọ́dọ̀gbọ́dọ̀ ni pé wà máa ń dà kọ́lá wó kàánà àmìnà ọlọ́run lẹ́ni bá wọnú kaaba kò sí wọ́n ti lè wó jẹ́ afa ìwọ́bẹ̀ lọ ní ìfọkànbalẹ̀ bọ́ ọgbọ́ ilé ti wọ́bẹ̀ ìfọkànbalẹ̀ dé olùwaniwa lè láyà alànàṣẹ hijjul bayt ọlọ́run ní tọ́wọ́ ti wá di lọ́rin àyàn fáwọn èèyàn kó máa jẹ́jọ́ sì fẹ́mi ọlọ́run pé ká máa bẹ nínú wò mínísítà tọ́ha eléyìí ìṣẹ̀lélá ẹni bá ní kápá rẹ̀ ni o àmọ́ wà máa ń kàfàrọ̀ ẹnikẹ́ni tó bá gbọ́ tó lówó rẹ̀ tó ní kápá kó lọ hajj kò wá lọ wá ya kẹfẹrí ọlọrun nífà iná lọ àgànníyàn hàní làálẹ kí gbogbo àgbáyé láwọn olùwájì tí wọn ní ẹ máa lọ mú rọrọ kú òníyìn nídìí ẹ kò sì kẹkọọ fẹmi kò lékún ọláìmí ọlọrun kò sì dín ọlá mi kù àìlọyìn ò dín ọlá mi kù lílọyìn kò lékún ọlá tèmi ọlọrun ọlọrun subhanahu wa ta'ala ìmọ̀ la wa ń lọ ni pé bí kaaba ti wá tó yìí nínú gbogbo àlẹ umma tí tí wọn wáyé àwa tá a wá dégbẹ̀yìn àwa lọ́lọ́run wa fi ṣàpọ́nlé àlẹ umma yìí tóbi lọ́dọ̀ ọlọ́run gbà náà bí ó tóbi lọ́dọ̀ ọlọ́run.
lo fi jẹ́sí pé ọ gbọ́dọ̀ ọmọ bẹ́nu àlè ọmọ yìí kọmọ ṣe islam pọ́n lé àkókò ní ọ gbọ́dọ̀ ọmọ bẹ nínú àlè ọmọ yìí kọmọ wà á gba sunna nẹ́gbà muhammad kọmọ lè jura rẹ lẹ́tàn yẹnyẹ pé a anabi lọ́lọ́ bí kí ní yìí pọ́nlé tó báyìí gbà fà nabi yẹnyẹ máa gbé ọ̀rọ̀ anabi lórí gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá mọ sọnù ayé amajama jẹgba nabi muhammad sallallahu alaihi wasallam oni kullu dhi ni'matin mahsud kullu dhi ni'matin mahsud oni gbogbo ẹni tọlọrun ba ti dá ní ọlá kan tọlọrun ba ti fi kini kan pọn le mari ti awon nikita kullu dhi ni'matin mahsud ti gangan ba nbe tọlọrun wa wo osusun wa fi nkan ni pọn wọle ma ro pe bo tin gba pale ohun to n gba yi to n gbe ye to n se bayi ma re ti awon ti nekene ninu to wa rin le fali ugbo yi ni pe ngba awon yehudi atawon nasoro ngba awon ri apale tolorun oba fi kaaba se fa wa muslimi an ba bere kita ba bere kini jama ba bere kita kita yen lo ba won de bi awon gbolohun tan so e e ke lo se kibla tin ko bi stele tele tin jo ko bi sibo ni keta ni o si nkan mi keta unu wa tan le de ni awon kan meta kan be awon yehudi o wu awon na ko je ti won ai je ti won won tin se keta wa muslimi lori ede ni koda kan me ni lo ya pe akoko aya alquran ina gbo anso lo ba ko lati kiseyin yehudi nasoro awon na reti annabi wa muhammad sallallahu alaihi wasallam koda bi wa reti re de awon na ti ma fa annabi le ri ba won keferi elebo igbe ani ese ti wa e gba ti ra ha annabi to lo won ba ran bo nbo won ti wa fokan si podo awon la annabi o ti jade keje ta annabi o jade lo ba je laarin awon larubawa ẹnu mọ pa nabi jade lọdọ awọn larubawa inu bi won nu si ke ta ba be anabi o wa yo anabi ọlọrun o wa yo anabi gbe yi jade ko wa je latọdọ wa awa to pa ala ni ibrahim awa la ni ishaq awa la ni yaquba awa la ni yusufa awa la ni musa awa la ni isa awa la ni shuaib awa awa n ka gbogbo awa anabi ọlọrun pe yo wa gba anabi eyo kan ti o gbe yi ọlọrun wa gbe ku lọdọ wa ko ni je be in to mu won ta pa nabi wa muhammad igba ti wa so anabi dota terikala anabi lo re je israeli ni agbogbo gun tawon yehudi na so ran gba fa yiwon ni ba wa fa won go ba gba islam amọ la ko jo mo laruba wa obi wahala si won lorun igba wa ti wa bere ota pe la anabi awon kini kan be ton tun ti wa fokan si pe awon lo ye ko lohun o fi panle awon lo ye ko lohun o fi gbega ayi fi gbe won ga ti o fi gbe won ga won se keta re akoko nu e o loro kaaba ipa wa muslimi be ma se jo sin wa a n daju ko kaaba leyin pa n daju ko be alanfani ka ma to wa fu re a n lo re se haji nbe kini oni bi kara obi tara obi hasadu obi hiqidu obi dogina obi karahiya keta ba bere kini je kaaba kini je ni awon igbese ki igbese kan wa po tan ma ngbe lori oro kaaba but awon muslimi afura kini kan be gbogbo eni ti o ba lanfani si internet daada yo mo ri nkan a ma dupe pe awon kookan nu muslimi ti gbeko lori e a ma di ba ti n wi yi awon kan igbeko ohun na kini nkan awon yehudi ati nasoro won wa ya aworan kaaba keta na ni o won wa ya aworan kaaba won ba wa ya aworan re won wa gbe aworan elede won wa gbe sori e ton ba ti wa gbe sori e won wa gba aworan ba won muslimi tin tawa fu re won wa ni seri o elede tawon muslimi bori o won se yi o won se kan won ya aworan kaaba
awa ya woran kini kan ko jalijanu ko jo kan ki nkan to niwo bayi an wa gbe yo na sori kaaba an wa se nse pe o la won muslimi lo ri nte wa dua si ni kaaba mi esu tan so tan sinu o di me lo ba njama won ya woran kan wa wa gbe kaaba awa lo ri wa obirin asewo to wa ni ohu awa gbe sori e awa yaworan ba won muslimi se ta wa fu re pe majo obirin lo o di melo beta se ma to wa mo se ni pe baba ti wa yaru awon aworan bayi won wa ni se meni won ni se meji won kan ju sori internet ni ta ba ti wa ju sori internet muslimi elomi ma ro boya in to un le fi era islamu lowo owo kan lo piki picture yen ni yo wa gbe sibe ah may Allah destroy any hand that eat this kin kin kan may Allah je kin kan awon ma se pe meanwhile le pe je nse un in ta won fe ke se na nu awon fe ke ri act na ni te ba ti wa ri act e ma wa ba won share because awon fe ko rin lo won fe ki gbogbo oju to wa laye ko ri kini un jeri ibiriri re gan ni message to be pass wa nibi koju kan ri pe ah ah kaaba na wa ye pere bayi message won gan nanu won fe ki I to bi kaaba ko kere loju awon eyan pe ase awon eyan kan ti e le ye pere kini na muslimi oni tara hamasa itara ni o wa gbe lomi ohun o wa gbe picture yen yo wa ki epe mole so re pe ton ki mole ko ni mini lodo ti won awon bi ni pe aba fe ko ba wa share na ni ki lo tin se o tin share je awon na wa achieve ni abi wo ah soro mo jamo ta lo achieve awon ni to re pe ti won se eni epe ni won tele tele bo se pe le won epe nja won oro re da bi en ti se pe le shetani ni e da ko kan jenu re ya ni baba e le ma da ko shetani o la not to lie o kan ile mo in to kan la shetani ko sori shetani eni ti e ti jona ni sori to kan la shetani ni pe in to lo ni a mo se ki lo da mo se pa shetani ka mo se se ada ka mo se a'udhu billahi minash shaitani arrajim a mo wa so ku lodo shetani ni e bi gbe shetani se pe ko sanfani fun wa because o ti sori bu already ti wa ba tun wa ni ko tun ma sori bu si ori bu re o ma po si ninu ona to ri bu re o si se po si ni koko ri buruku ro ti wa ba wa busy ti o ngbe se pe o ngbe se pe to wa ara pa la wole si olara to ko ri buruku wonu ara re o ti achieve e pe to ngbe se ohun le ni epe ohun tele tele ni muslimi se gbodo mo tela kai wa kale so ke da awon yehudi ati nasoro ohun lo mo mu won gberu awon image be jade won wa ya woran kaaba won le gbelede sibe won le gbori eyan sibe won le gbori kini won wa gbegbe kugbe sibe iwo lo kan share okan mo ni ah ko ni da fe ni ba se nkan bayi mo ba won share mo so ni to ba ti ba won share o ri pe ko ni kari aye iyan o wa ba won je pe awon yo si ba wa share kini iru nkan ba won ba ba ri bi ati ri na ni eja di o ku si e wo sele kan to sele lenu jo meta yi na tokunrin kan lo won lo pada lo tun ba o pe muslimi lo na olomo sanu o sa sanu wa o wa lo ri mu prank abi kina mo bi kina to la won se o wa pade obirin muslimi loju ona e wa nso fo mo obirin muslimi pe ti o wo jabu fa pe so le bo patani di re kin fo 20,000 asa atohun atomo obirin asa to plan yen awon la won se prank iyo na wa ni ah why you ask me a request nuka ba lowo ah iru do ti woni ah ohun na wa se bi oni jab to wo jab lo to ibi ati wa se be ah kini kini ah iru ko da ka to wi ka to fo iyo si bo patan di lo to o si fun 20,000 o wa gbe si camera igba awon muslimi wa ro lu tan baba so we awon kan si gbe la ni wa awon mo ni ko duro bayi igba awon ro e pelu baba o jade ni pe edakun muslimi lemi na ni se be ma lady ni ti gbogbo video ki la fe mo ni pe cherry video yen ninu je ki video yen generate daada o ni mi dawo yen wa na tin copy e elomi na tun wa post e pe ah e wo lori buku e wo leyin to se cherry n to fe achieve na ni pe fe ko go viral
tun te ba ti n ba ise re ko da ke pada wa fi pele in to fe ko kari aye o ti se kinu o ti kari aye so mo awon ton ma nse emi na nse image ni won se video kan fi je gbogun ti islam ni awon fe ko kari aye na ni won mind epe won fe ko kari aye ni so deyin na wa n ba wa won share re te wule nse pele won ti achieve Ọlọrun mo sa tun wa se kuja muslimi o le gbagbo yi oro yi eyi o je nkan akoko ta won yehudi ti won se keta wa le lori ti si mbi won nu e gele keji to tu tobi o tobi lọrọ gbogbo ọmọ anabi adamo to ba dọlọ mo o ni pe ojo to je ojo la yehudi be mo nasara be mo igba yehudi wa ojo wo lojo nla ojo wo lojo nla ojo wo lojo nla awon yehudi awon mo yomo sabuti omo do saturday ni ijo saturday se jojo to tobi lodo yehudi awon nasora awon na ndu ojo wo lojo nla ojo wo lojo nla ojo wo lojo apele igba won mu lodo ti won awon mo yomo ahad omo jo wonu ojo sunday yehudi mu sabuti nasoro mu ahad awa muslimi ojo wo lojo nla ojo wo lojo nla olohun wa fa ojo juma olohun fa yo fun wa lu fi eske ojo to to bi lodo awa muslimi ojo wo ni ojo juma igba won yahudi na pada wa ri pe juma mo la won le ngban le won pada wa nwa di tan an wa ri pe njo juma o la daada won njo juma ojo juma yi to ye abere aye ojo juma yi o ni gba ojo juma yi o lawo ojo juma yi lojo to to bi lodo olohun ojo juma yi ohun ni ajo ta koko kan benbe akoko igbadua ni eni ta dua re ba se ko nge ojo na o ku rire eyun na ba tun fa binu pe awa kini ina tun mo ojo yi na awo wa ni ba won gbe tobi ni won e se ba wa gbojo juma tobi amo ton ti be dakun ba se lawon fi ojo juma kojo ose bo je pe ninu islam na olohun obo ni aso ojo olude koye olohun no ni ta ba wo olohun ba se na le ojo juma gan fun wa o fe ka tun ti se gan le juma oluwa ni fa yida qudiyati salatu fantashiru fil ard oya qudiyati salat فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ مِنْ يَوْمِ الْجُمُعَةِ فَاسْعَوْا أَذَانُ دِيَالِ الصَّلَاةِ فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا إِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا أولوا ني بابا تي كيرون تان ني جو جمعة تري بي تي باري نو جمعة تان fantashiru fila gbogbo yen ma lo bi se alugbe fun ka sori re wa bte wu min fadlillah e ma wa ola imi olohun e ma wa risiki e lo sise so awa e ma ga muslimin ba yin ja si pe e ojo juma e ba so dojo odude in to luwa wa gan fe ni pe ojo juma an kinu ton ba ide ka se kinu e ga ma lo re wa se ka lo sise ama wa yahudi baba ala saturday na sora baba ala sunday ojo to ye ka wa muslimin baba ala ojo wa ni ọjọ juma lọjọ ohun ṣe jọjọ tó tóbi lànàbì ṣe sọ ohun tó pọ nípa ọjọ juma ló fi dígbà àbí ká wẹ njọ juma ká ṣe àwọn ìmúra wa dáadáa njọ juma ká lo pẹfúmù níjọ juma ká múra njọ juma bí ìgbà tá múra ọdún lọjọ juma àti rí ni bí yóò bá wẹ láti ọjọ gbogbo ọjọ tó bá níjọ juma ó gbọdọ wẹ lọjọ juma àti tóbi lọdọ àwọn mùsùlùmí nù àmọ lọjọ juma àti tóbi tóyi kódà gbà nábì ó rẹkọmẹ́ndì ọjọ tí àṣàlátù lárù báríkà fún òjò ọjọ òwúrọ pé ọjọ juma ó ní ẹyin jẹ káṣàlátù pọ tẹ ẹ mọ ṣe fún mi tó bá ti ń di ọjọ juma àwọn aláṣàlátù wa ọjọ òwúrọ mú ọjọ àwọn nàṣọra àṣàlátù rẹ sì lẹ fẹ sí ní ìwà ọjọ tó lárù báríkà jù àṣàlátù ọjọ òwúrọ ni ọjọ juma bẹẹ bá sì ṣàṣàlátù fáànà bí ìjọ juma kó ní ká dúkú mọ sí tiẹ odigbe ba pa awon iyawo iyawo jo e wa ma gba kobo kobo won nera lo asalatu o nidi angbo lo weyan asalatu o si nidi a ma ko ni amon je bi mo pa asalatu tan se nka lukun wa ti o je ni pe e ri pe gbogbo asalatu ni mo ni prayer book ti e loto ayi e gon gbogbo jo asalatu ele ni ti e loto ele ni ti e loto ele ni ti e loto ele a gbo kini we se tolohun mo tori pe ka ri pe tolohun ba ni o ko wa ni uniform
Meanwhile, asalatu ta nabi si recommend fuwa to pe lasalatu alalu barika julo oni salatu ibrahimia gbogbo yin uniform ni won yo se ma kayo oni ka go si ma ka ti e ala kulli hal ojo ojuma yen na je ojo o je nkan lakiji tolon dale umma tawon yahudi tan se ke tawale lori o di melo ba njama o di melo o di meji won se ke tawa lori kaaba won se ke tawa lori ojo inkele ke ta to wa mo se ke tawa le lori oni se ri irun ta mo nkiun irun jama ta mo nkiun ma'dira tari ghayril maghdubi alaihim wala dallin kini o tele tari ami ta mo wiun ibanuje nla lo je fun gbogbo awon yahudi ati nasara wa ala al akhas al yahud ibanuje nla ni fun won pe ah ah awon eleyi se 20 sin lohun titi won bayi inu won o dun pelu po lohun oba saanu wa pelu en to fi saanu wa lo fi je pe awa muslimi olohun ma sa salekun agboye atalekun mi ma fun wa olohun ko tun bo mu gbogbo wa na do daada aya yi njuwe pe ah olohun oba dale o mo yi o da wa ni kini jama o da wa lola ki lo fi da wa lola ni pe ninu gbogbo ale o mo to tin lo patapata awa nikan lo fi oro kaaba se afani fun awa ni ka koju be ta ba kirun awa la mo lo be lo se tawaf awa la mo lo be lo ri se umra awa la mo lo be lo ri se haji awa la mo lo be la mo sa sofa ati marwa sofa marwa egbe kaaba bayi lo wa kaaba ri sofa ati marwa ri e si ro pa apata sofa e si ri apata marwa ah olorun ba ototo re o abirun allah subhanahu wa ta'ala olorun ma sa si aleku daada fun wa o se alekun ori fun wa ka tete mo sinu na wi awon ti o ba gbe nkan sinu wa da e o ti lo de se to abirun allah subhanahu wa ta'ala bi manihi wa karamihi فعزه وفضله أن يزيدنا وإياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء اديتي ما بين كان سينوا تي كان بو سي ما سادوا ما كان كان جو تولي بو في سينوا سي كيني جماعه نينو اوريري تي غاوي غاوي ني نيان اما كين لو بوغبو غاوي غاوي لو لانفاني ادوا وي بي جي بي ني بوغبو دوجوما لاسكو تو با غاوي باتاكي جو لو موست اسبيشيالي tasi ko sinu ba to wa to ba ko to sinu ko sadua abela allah subhanahu wa ta'ala sedi so gwe ndara awewa olo mo sa gba lo wa o olo ko mo sa ja ba gwe ni bi ti o le egbe ji kaluku ko ni kaluku na ma mo subhanallahi wa hamdulillahi la ilaha illa anta astaghfiruka almi su'al la haba barak tamat al uruf wa sabata al jannah insha Allah faddat alaikum assalam wa rahmatullahi مقام ابراهيم نعم نجا تي ابا فوجو كان مقام ابراهيم شو لي يوفي والجنه اه دي تو سو يو اما انت قال لك بوا فون علي بي تي ان با تي لو شي طواف نينو شي قدا تو ني امرا نينو شي تي و غبدو شي وني بي لين مقام ابراهيم كان مقام ابراهيم ري o wa bo an ti ni aye ti won ti yole to jo wa bo si ta won ti to wa fu baba o gba odanu ni awon yo ma to wa fu lo center be o wa sun omo eyin a wa yan na fila ta wa daju ko bi maqamu ibrahim ya ma kaaba olo mo sa gba lese lo wa olo mo si rorun fun won na iwo lo pa o sami mo si ni se ti wa na le kan ma eh sami ba na ka lo latun lo atun lo atun barakallahu fi adu su'al sọ̀rọ̀ tí sàdúrà fún ààrẹ kọ́ ọjọ́ sínú sàdúrà fíìmù tọ́bà sí fún ààrẹ láti sọ á fọ́dọ̀ àwọn ọ̀nà sọ́rọ̀ ǹjẹ́ mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀ àbí wọ́n ṣe mùsùlùmí a ti ṣàlàyé ńlò ní ẹ̀sìn ẹyọ kan olùdẹ̀sìn tó wá látọ̀dọ̀ allah subhanahu wa ta'ala ẹ̀sìn mélòó jàmá ẹ̀sìn ẹyọ kan olùdẹ̀sìn tó wá
onasi lesin tan pe ni islam ki mo la pe jamo islam esin to wa latodo olohun ko pe meji eyo kan pere ni eyo kan yen onasi ni gbogbo aye gbodo gba eni ti o ba si ti gba ko sesin olohun ona lesin islam gbogbo anabi olohun to wa nwa esin ti gbogbo wa mu wa ona ni esin islam nbo loro wa wa ri gbogbo won la ilaha illallah na pepe si ama won ofin halalu haramu a le pe kini kan ni halalu fun kan ta won mi ba de yo ti di haram awon ofin ni lo yato ameyo kan na ni won awon anabi ko kan to ti wa wa afun won tira pe tira ti eri afun Musa tira afun Isa tira afun Ibrahim tira afun ani sofu Ibrahim wa Musa ba ti fun won tira Daud afun tira ama ba ti fun won tira on ko so esin won yato islam na ni tori tira ta fun oro ta lo tin bo odo Allah subhanahu wa ta'ala awon anabi yi ta nabi kokan ba ti wa de eni to ba claim po wa n tele anabi kan tele tele ti mi ba ti de o gbodo gba fun mi ai gba fun mi yen iro ni pa pelu po n sesin olohun tori anabi ti o lo ti so fun pe enomi nbo o ogboro se kinu ogboro gba awon yehudi ki Musa to lo ti je ki won mo pe Isa nbo igba Isa de ti won fi gba fun Isa won satako Isa atara pe won satako Isa won di kifiri won e se lesin olohun mo e gbodo wa pe won lesin olohun gba to ti dasiko Isa ama lasiko Musa awon ti won ba ntele Musa tan tele tira re islam na nse to ra nabi won igba to ti dasiko Isa tira Isa ofi Isa lara igboro ma tele eni ba ntele tolorun lo tele eni ti o ba ti tele tani tele hun ife nu re o ti tolorun ba mo lo fi wa dori anabi wa Muhammad ki Isa na to lo o ti wa pariwo pe anabi nbo nkan enikan bo loyin o wa bo ba shi ron bi rasulin ya ti min ba'di ismuhu ahmad anabi kan bo leyin mi oruko re ni ahmad to ba di egba fun ba nabi ti de gbogbo eni ba gba fun yahudi ati nasoro yo mo remain ni muslimi la nabi ji wa ni la yasma'u bi nabi yahudiyun wala nasraniyun anabi ni la yasma'u bi yahudiyun yahudi ko ni gboro mi wala nasraniyun nasrani ko ni gboro mi thumma lam yu'min bi ko wa lo mo gba ti mo mu wa gbo illa kana min ashabin nar abi ko je nu omo na lo bi as pe anybody to ma de yehudi abi na soro leni ti o ba ti gba islam to lo fi ran muhammad on islam wo yo kan na sin o na ni islam ta wa nabi olohun ton lo ton lo ti wa yi pada kan ba kan kokan ni ti o ba ele ti gba ki se kini jama ki se muslimi so ti na soro kan ba be claim je muslimi yo claim re pelu yo gba nabi go yo gba alquran go yo ma kirun yo ma gba we yo ma yo zakat yo ma lo haji eda ko ti ma tin lo gbogbo e se yo ma raye ma lo so ti ma o le raye re mo eyi o je nkan pataki ti o so pin ya laarin muslimi ateni ti e se muslimi e wa ja fun wa lapejuwe ti o ye wa good luck Jonathan Ebele president of country wo ni ki loruko e general Olusegun Obasanjo president of country wo ni Nigeria mo mọ pe former ni mo wo le ti bi former si o mo ti o fara re bale o wa gbon bi ti nlo na president country wo ni Abacha president ni country wo ni General Muhammadu Buhari president country wo ni lasiko ita agwa yi nisin se mo le lo gbe ofin to ba sanjo fi ile ni 1998 sale mo lo nisin pe o lo fi ta mo lo Nigeria a soro mo mo se lo yara dua iye to fa po re sisi ka wa ni iye ti government wa pronounce pe amọ ra re si o la mo ra si to na la mo ra a soro mo jamo good luck Jonathan e lo le fi epo le si 86 naira 50 kobo se be ni mo gba je mo gba be aha e lo la re po nisin
165 naira se mo le bo le epo kini president Nigeria ohun lo ni amara ni 86 naira 50 kobo ki se omo Nigeria ere ni mi omo Nigeria ere ni o se yi eni ba deru ewo ki la mo pe a daluru le pe to ba deru epo pe ile epo ti o ba ti te ko ni 6 naira o mo gbogun ti won ki la mo pe ru won a daluru meanwhile president kan na Nigeria yi na lo gbo lo sofin a ni president ni ti lo ofin re na nko o ti lo apoju awon anabi olohun waju bayi lo gbogbo awon anabi olohun oba ta nwo gbogbo won islam kan na wa polowo islam kan olohun oba kan na wa daraye pada sodo re amofin anabi kokan o se kini o yato so lasiko musa ofin re le gbodo lo asiko isa e gbodo mo ko ti ofin musa fun asiko anabi wa muhammad eni kan o gbodo se ku ko wa lofin isa lu won ma lo labe ijoba anabi wa muhammad iru eni be ki la pe ala igba ni to ba gba fun president ti nbe lu yi to ba gba anabi tan ran yi en to mu wa o la gbodo se kini la gbodo ma tele mo lero pa ko ju eyi o ye ko sun wa mo le ni o ki se pa fun awon anabi olohun oba ju awon president ile aye wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk kati e to lo mo be ka ora gbogbo lo nkan ati waye ama oda anabi wa isa alayhi salatu wassalam inu alquran oni Allah subhanahu wa ta'ala ni falamma ahassa Isa minhum al-kufr qala man ansari ila Allah Isa so ba won yan re ka gbe ko si tin je pe na sora ni wa nu esin Olorun Ola Nabi wa Isa igba to tin feel pa won yan won fe ya kifiri o wa ni awon wo ni o kun mi lowo ni bi esin Olorun qala al-hawariyun awon hawariyun wa so pe nahnu ansarullah awalulqun Olorun wo ba lowo amanna billah awa ni gbagbo wa shahad ire isa wa ma jeri wa o bi anna muslimun awa hawari yuna kina gbera won so ire isa jeri wa lodo olohun pe awa o kini wa so ni so jeri pe awa je na sora so lo bi just pe aye ma fi islam oni le fun na sora islam oni le fa won tan tele isa lasiko to ye ka ma tele Isa injo ti di pe ka tele Annabi Muhammad eni ba si ntaku ti pe won o ma tele Isa o da bi eni ti ntaku to fi Jonathan lasiko president Muhammadu o da daruru abi o da daruru Allah masha sa anda ka adin ko dara fun ko wa sallallahu wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh